a fi ògo àti ẹ̀yìn fún Ọlọ́run. Ọlọ́run ẹ dákun ẹ ṣàánú wa. Ọlọ́run ẹ ṣàánú wa. Dáadé ṣèwájú wa. Ẹ yọ́nú sí wa. Ẹ̀yin jọ̀mọ́ mi nílé lóko mo kí yín o. Ẹ kú òǹgbẹ o. Ẹ kú iṣẹ́ ládàá o. Ẹ̀mí á ṣọ̀pọ̀ o. Ọ̀rọ̀ ìrun òun ni mo fẹ́ sọ fún yín. Mo fẹ́ kó kúrò lẹ̀ pẹ̀lú àyà yìí. Ẹ bá mi ka àyà náà, Quran chapter 29 verse 45. Pẹ̀lú orúkọ Ọlọ́run olóore ọ̀fẹ́ aláàánú jùlọ. Pẹ̀lú orúkọ Ọlọ́run olóore ọ̀fẹ́ aláàánú jùlọ. Máa ka ohun tí a fi ránṣẹ́ sí ọ. Máa ka nǹkan tí a fi ránṣẹ́ sí ọ. Nínú ìwé náà. Kí o sì máa gbé ìrun dúró. Máa ka ohun tí a fi ránṣẹ́ sí ọ. Kí la fi ránṣẹ́ sí? Àlùkùránì la fi ránṣẹ́ sí. Nínú àlùkùránì wà gbọ́ àgbọ́yé gbogbo ohun tí ò yé ẹ wà á rí gbọ́. Next. Kí o sì máa gbé ìrun dúró. Kó máa gbẹ̀rún dúró fèmí Ọlọ́run ọba. Dájúdájú ìrun kíkí náà yóò máa kọ ìwà ìbàjẹ́ fún ènìyàn àti ìwà búburú. Purpose ìrun nìyẹn. Àti pé dájúdájú. Níbọ̀ purpose ìrun nìyẹn. Kí ni ìdí ta fi ń kírun? Kí ni iṣẹ́ tí ìrun ń ṣe lára? Oògùn rírun. Oògùn àjẹsára ni ìrun. Èyí tẹ́yìn kan ń sọ pé téèyàn bá ti kírun, Ọlọ́run ò ní fi iwájú, agbárí iwájú tí ẹ̀dá fi kànlẹ̀ nínú ìrun kò ní fi jóná. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Abẹ́rẹ́ àjẹsára ta máa ń fún ọmọ kékeré kí polio kí nǹkan kan kó má bàa bàjá. Òun ni ìrun. Èèyàn bá ń kírun ó láti jìnnà sírọ́ pípa. Èèyàn bá ń kírun kò gbọ́dọ̀ yáhun ó láti lójú àánú. Èèyàn bá ń kírun tó bá ṣe ìlérí pé láwájá máa ṣe nǹkan báyìí fún ẹ ó láti ṣe. Ó láti bọ̀wọ̀ Ọlọ́run, ó láti bọ̀wọ̀ àgbààgbà, ó láti tọ́jú ẹbí tọ́jú ará. Ìyẹn náà fi ní ìrun kíkí máa ń ṣe kí ni àfáà. Dájúdájú ìrun kíkí náà yóò máa kọ ìwà ìbàjẹ́ fún ènìyàn. Ó láti gbàyàn níyànjú. Ìrun yẹn á ràn ẹ́ lọ́wọ́ láti máa gbàyànjú àti máa ṣe dáadáa, á dẹ̀ máa gba ìwà ìbàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àti pé dájúdájú ìrántí Ọlọ́run ni ó tóbi jùlọ. Ní gbogbo ohun tá à ń jẹ láyé, ìrun yẹn, ìrántí Ọlọ́run tó ń lò ń bẹ̀ yẹn. Ṣé ń gbọ́? Àṣùbà. Tó bá jẹ́ pé ìrántí Ọlọ́run ti fẹ́ kọjá lára ẹ, àyíláde, wà tún lọ chájì bátìrì ẹ. Bátìrì ẹ ti fẹ́ weak. Nígbà lẹ́yìn tó káṣùbà tán, wà lọ chájì ẹ láyìlá. Ó bá tún kúrò ń bẹ̀, ó bọ́ sílé ayé. Àwọn oníbàjẹ́ pọ̀ láyé. Bọ́ dáadáa ni wọ́n ní bá wọn ṣe bàjẹ́. Gbogbo aburú tó ń ṣe bó ṣe wù kó wù ẹ́ tó, ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run tó wà lára ẹ kò ní jẹ́ kó ṣe. Bó ṣe máa ṣe títí o máa fi sùn nìyẹn. Wọ́n tún ń bá kí ìṣá ìtàn ká má ti kì í ṣáfù àti wítìrì. Tó pé ó ṣe é ṣe ká tún jáde. Nígbà bá fẹ́ sùn, ká lè bá mímọ́ jí láàárọ̀ pẹ̀lú àṣùbà. Ká wá bá mímọ́ bọ́ sórí bẹ́ẹ̀dì sùn pẹ̀lú ṣáfù àti wítìrì. Láàrin eléyìí, ẹ̀wá náà gbọ́dọ̀ fèdè wa sọ. Ó máa pákọ́sọ̀. Béèyàn bá ń báyàn sọ̀rọ̀, n tó ń bá sọ tí kò mọ tó ń báyàn sọ, ìyẹn ò mú ọpọlọ dání. Àfà. Dájúdájú ìrántí Ọlọ́run ni ó tóbi jù, àti pé Ọlọ́run ló mọ ohun tí à ń ṣe ní iṣẹ́. Gbogbo ohun tí à ń ṣe ní kọ̀kọ̀ àti gbangba, Ọlọ́run ló mọ̀. Náà, mo sọ fún yín lánàá. Ṣẹ̀dá àwọn ìbò tàwa sọ pé wọ́n ń ṣẹ̀sìn jù wá lọ. Ẹ̀sìn tí wọn ò kí ń ṣe olẹ̀sìn Christianity torí wọ́n rí irọ́ ń bẹ̀. Àwọn ìbò yẹn ẹlẹ́sìn Christianity gbogbo wọn jẹ́ ìmọ̀ tó ṣẹlẹ̀ táwọn ìbò fi sọ pé kò sọ Ọlọ́run. Àwọn tó jẹ́ aṣíwájú ẹ̀sìn náà ń parọ́. Àwọn ìbò wá discover kó kúrò ní púpọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn. Wọ́n ṣe pẹ̀sìn lẹ́ni. Bọ̀gbà Islam dé, wọ́n embrace Islam.
ní àtàrí pé ẹ̀yin fẹ́ jọ̀gá ẹ fẹ́ jọba ẹ̀yin fi ẹ̀sìn ṣe bójúbójú ẹ fẹ́ rú politics ló wà lọ́kàn yín bí ó ṣe yàgò fún yín nìyí tẹ́bálẹ̀ ẹ̀gbọ́n tó wọ́n ti wà náà làjú tipẹ́ thousands of years làwọn civilized world náà ti wà náà làjú ẹ̀yin wá gbé ẹ̀sìn wọlé láti gàbalé wọn lórí ìjẹ́ ẹmọ bí a ti dé díẹ̀ mo lè kà fún yín bẹ̀. Islam was in China and Japan. Every Chinese name tó begin pẹ̀lú Mao, Muhammad ló ń jẹ́ bẹ́ẹ̀. Mao Zedong, Mao tẹ́ bá ń gbọ́ Muhammad ni. Muhammad Lawal, Muhammad this, Muhammad that. Kẹ́mọ̀ báwọn ṣáìlì mọ́ ṣe wọnú Islam tó. Mo sọ wọn kan pa FKL. Magic tí Ànábì lò òun ni FKL. The principle of FKL òun ni òjíṣẹ́lá Muhammad lò. Faith. First of all, ẹ jẹ́ kí faith kó wọkàn àwọn ènìyàn. Ṣeríṣe ìtàlí nígbà tó sọ pé òun máa tàn wá jẹ. Tó sọ bẹ́ẹ̀ fọ́lọ́. Ipe òun máa dọ̀ dúró tì wá. Ó ń dúró dè wá tòótọ́. Ẹmọ tó fi ń dúró dè wá. Ó ti mọ̀ pé a nífẹ̀ẹ́ sí nǹkan tó bá dùn tó bá dáa. Ẹ wo oríṣiríṣi mọ́tò tó ń ṣe. Tó bá máa sọ pé new model wà á di onígbèsè. Lọ́dọọdún lòyìnbó ń gbé new model wá. Ètò tí ń lò á ti di tànà. Nígbà tí èṣù ti dúró sí ẹ lọ́kàn, ó fẹ́ ra di new model. Ìyẹn ló fà tí àìmọye àwọn èèyàn fi ní àìmọye mọ́tò nú ọgbà. Èṣù ni. Gbogbo wà pálá tó ń lọ láyé èṣù. Ìyẹn ni àìdíyà faith àná fi gbé wá. Tí faith bá rin ilẹ̀ lọ́kàn. Torí rẹ ni ọba owó, rẹ ni ọ̀gá mọ́tò, rẹ ni ọ̀gá diamond. Gbogbo nǹkan tó jẹ́ mèremère rẹ lọ̀gá ẹ̀, rẹ lò láti control ẹ̀. O gbọ́dọ̀ jẹ́ kán control ẹ̀. Àti jẹ́ kán control wa. Nípa wípé àwọn Lárúbáwá wọ́n ṣe báṣu àwọn òyìnbó lé wọn dànù. Rọ́pọ̀ ń bẹ àìmọye ogun, àìmọye battles, bloodshed, destruction of properties ní gbogbo period wọn lẹ́yìn tí Ànábì dẹ̀ kú. Khalif ẹyọ kan ṣo nígbà tí Ànábì kú ọ̀nà ní Khalif Abubakar. Lẹ́yìn tó ń kú Khalif Umar. Lẹ́yìn tó ń kú Khalif Uthman. Lẹ́yìn tó ń kú Khalif Ali. Ẹni bá ń jẹ́ Khalif àrólé Ànábì. Gbogbo ẹni bá jẹ́ gómìnà ní gbogbo àwọn ìlú orí ìlú tí wọ́n fi wọ́n sùn wọ́n láti tẹríba fún Khalif. Muawiya takú bí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ni fáwọn ìdí mi tó bẹ̀rẹ̀ síwájú yẹn ó lóun ní tẹríba fún Ali dẹ̀ ní Khalif bá di méjì ìjà bá dé ìjà tó ń ṣẹlẹ̀ lénìí Ànábì kúta ikú ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ bá ṣe lùsì gbogbo àwọn power ta nínú yẹn pé at a point Islamic Empire was the richest empire in the world, the most powerful. Gẹ́gẹ́ bí America ṣe jẹ́ the most powerful lady. But Islamic Commonwealth was also the most God-fearing. Gbẹ̀lẹ̀ tí ní kán máa bọ òrìṣà, wọn ní mutí, gbogbo nǹkan, ọ̀tún wọn bá jẹ́ yẹn ló ń jẹ́ faith. Now next to faith, òun ni knowledge. Ànábì gbà wọ́n láyè, kò lè má gbà wọ́n láyè. The first verse of the Quran, Iqra ni. Read ni. First verse of Quran tó kọ́kọ́ wáyé Iqra. Yẹn fi importance of education, the importance Islam to attach more education lẹ́nu ìjòrí bẹ́ẹ̀ mọ́. Béèyàn bá jẹ́ àfà, citadel of knowledge.
ṣẹ́rí gbogbo brain ẹ̀ torí pé lẹ́yìn àfà yẹn láṣíwájú imam òun láṣíwájú aṣíwájú lórí ẹ̀sìn aṣíwájú nínú ìmọ̀ aṣíwájú nínú òṣèlú aṣíwájú ogun. All heads must bow before imam. That is why imam ó ṣe pàtàkì nígbà yí ànábì tó fi ilẹ̀ fún wa ni. Ẹ̀kẹta ni good leadership. Ànábì fún wa ní good, it was always in the front. Leader àti ẹ̀kíṣẹ́ tó ń jókòó sọ́fíìsì wọ́n máa issue instruction. He issues instruction and follow up with real action. Ohun tí a bá ní nítorí bẹ́ẹ̀. Now, béèyàn bá ní gbogbo quality tí ànábì ní ẹ̀dá ènìyàn á bá òfin àbí kò lè bá òfin. People bow for authority. Ohun tó bá jùyàn lọ, a máa ń bá òfin ni. Ànábì build our Muslim. Ká lè jẹ́ leader anywhere in the world, tá bá dé ká jẹ́ leader. Nínú ìwà ká jẹ́ leader. Nínú ẹ̀sìn, àwọn Muslim immediate followers of the Holy Prophet Muhammad. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́sàn ni wọ́n ń ṣàdúrà lóhùn. At night, ẹ rò pé wọn ò níṣẹ́ mi, àfàdúrà ṣiṣẹ́. In the day, lórí ẹṣin, ẹ rò pé wọn ò níṣẹ́ mi, pé wọn kì í sùn. Bẹ́ẹ̀ ni, they have knowledge, sound knowledge. Nígbà tí wọ́n dé Spain, wọ́n wá expose sí òtọ́ ń pè ní Western education. Àwọn Greek, àwọn philosophers, gbogbo òwe wọn, àwọn Muslim, Ànábì tó kú ló ti give encouragement. Nígbà ogun gan, wọ́n bá capture anybody tó jẹ́ learned person, wọ́n ní fi sẹ́wọ̀n. Assignment ẹni pé kó kọ́ àwọn Mùsùlùmí ní ìmọ̀. Tó bá ti kọ́ wọn tó wọ́n release ẹ̀. Kẹ́wọ́ importance sí Ànábì wa. Ànábì ti wa sallallahu alaihi wa sallam. Gbogbo tẹ́yìn àtàṣà ànábì mọ́ yìí, wọ́n frailties àwọn nǹkan pàtàkì. Ẹ bá dẹ̀ mọ̀ yìí Al-Qur'an. It's a science book. Ọ̀jọ̀gbọ́n kan, Germany, wọ́n pè ní Maurice Bucaille, ó ṣe ìwé kan tó fi compare Christianity àti Islam. Bẹ́ẹ̀ bá ka ìwé yẹn, as a Muslim, ó fẹ́ máa bọ́ lójú ẹ̀. Ìwé yẹn wà detail nípa ìtumọ̀ Quran, nǹkan báyìí, ṣe pé several years lẹ́yìn tí a lọ fi ti kú, ni àwọn scientists lọ́sẹ̀ discover. Lẹ́yìn tí Quran ti discover tó ti sọ ń pẹ́. So it's a science book. But má tọ̀. Yẹn ní àyà 30 yẹn. Only set your face for religion. Gbogbo àlámọ̀rí ẹ̀. Dojú ẹ̀kọ́ Islam. Dojú ẹ̀kọ́ ẹ̀sìn. Being upright. A kì í ṣe ẹ̀sìn Islam ká máa ṣe báyìí. A kì í ṣàbòsí nínú Islam. Òun láti wà upright. Òun láti jẹ́ oní déédéé. Òun láti wà trustworthy. Being upright. Because Al-Qur'ani tí a fi gbé ẹ̀sìn yìí wá is a nature by itself. Ṣé mọ̀ pé Qur'ani is an extract. Àlọ́mọ́ ayọ̀ òun náà wá nínú ìwé agbára tó ń bẹ pẹ̀lú Ọlọ́run. Extract ni Qur'ani jẹ́. Bẹ́ẹ̀ ṣe wá rí ó contain gbogbo ẹ̀kọ́ tó wà nú àwọn ìwé mímọ́ tó ti wá síwájú ká lọ́bí tó dé. Àwọn gist, àwọn extract ẹ̀ ó wà. Yẹn ni àyà Quran fi sọ níṣẹ́ nínú sábì tó ní iná àṣà láfi ìṣòfèlè òòlà iná àṣà láfi ìṣòfèlè òòlà ṣòfè Ibrahim wa Musa. Gbogbo táwọn wí ó ń bẹ nínú àwọn òwe tó ti kọjá. Yẹn ni àyà yẹn sọ fún wa. The nature made by Allah. In other words,
Kùránì àti ẹ̀dá ènìyàn kò gbọdọ̀ pàkàṣọ ó láti bára wọn mu. Ìgbésí ayé ẹ̀dá ènìyàn àti Kùránì wọn láti bára wọn mu kò gbọdọ̀ pàkàṣọ. Tó bá ti ń pàkàṣọ tí kò bọ́pọlọ mu tó ń jọ tọ́ ọ̀rọ̀ nìyẹn, your common sense. Bí nǹkan bá ti bá common sense lọ, bẹ́ẹ̀ nìkan bá sọ fún ẹ wípé tá a bá kú níjọ́ gbèǹde kọ́lọ́run tó dá wa lóhùn á ní ká kọ́ lọ kọ́ kéwu náà ní ò bọ́pọlọ mu ní ò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tá a bá dé lọ́la a continue agbára Ọlọ́run. Salamu alaykum. Every problem there is a solution. I can never be the same.